Nkechi Blessing máa ráre kú ni. Ó ti taṣọ àwọn àgbà mọ́lẹ̀ mo ti sọ fún un. Ó máa ráre kú ni. Àdàbí o tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ wá fún ẹ. Nkechi Blessing. Ó máa ráre kú ni bó ṣe máa ń tẹ̀lé Ìyábọ̀ Òjó lọ máa búlì àwọn èèyàn bóyá máa ráre jáde láyé nìyẹn. Ó ní mọ̀ ṣe àṣetì ló máa jẹ́ tiẹ̀ Nkechi Blessing. Gbogbo àdáwọ́lé ẹ kò ní yọrí sí rere. Òkú lẹ́lẹ́jà ń tà. Àgbétì igi eléra. Ẹ̀mẹ̀yìn sulé àná. Ó máa ráre jáde láyé ni. Èmi ò sọ fún ẹ kò ń ṣèmi nìkan ló ṣe. Ó mọye ìṣẹ̀dá tó ṣe. Tó lọ ń jọ́ Ìyábọ̀ Òjó bú láìṣẹ̀ láìrò ẹ̀. Ẹ̀yin èèyàn wa kí ni Nkechi Blessing tó ń ṣe fún Lizzy báyìí tí ó fi deserve gbogbo àwọn ìpè wọ̀nyí? Arábìnrin yìí ó ṣépè fún Nkechi Blessing. Ẹ jẹ́ ká gbádùn fídíò yìí. Olórí burúkú ìyá Nkechi ní péré. Ìyá ẹlẹ́sìn mẹ́ta yé pin ni. Olórí burúkú ẹbọ́dọ̀ yẹ ẹ̀ pa ni. Ebi yẹ ẹkú mórí oko ni. Nkechi. Bá máa wá fún ẹ. Wàá rò kó jọ ìtẹ̀jọ́ ń ṣe pẹ̀lú àwọn ó ní jẹ́ ṣé òkan ti tó ẹ. Ìyá ìṣẹ́bó tẹ́ nìyẹ́ ẹ kú sí. Ṣebí pẹpẹ sípù nìyẹ́ ń tà. Ní after Afagba tá bá ń lọ sọ́nà Ṣàngó. Ta ni ò mọ̀ yẹ́ ìyá péré. Ó mọ èjì tí wọ́n wà tán ti ń fi ẹ́ ṣolóṣo ní péré ní Fagba. Ó mọ̀ pé wọ́sìn tó lè ṣe fúnra ẹni kó lọ máa jọ́ Ìyábọ̀ Òjó lọ máa bú ìṣẹ̀dá tí ó ṣe. Ó lè ráàánú gbà. Ṣáláńgá Afagba. Ó gbọ́ nǹkan tí bọ̀bọ̀ London ẹ sọ ni. Ó nítorí òórùn lòun ṣe fi ẹ́lẹ̀. Àtinú ló ti ń rùn síta Nkechi. Àtinú lọ́hùn ló ti ń rùn síta. Ó rí bí kún ẹ ṣe rí ni. Wọ́n tẹ́ gbogbo sí ayé ẹ fẹ́ẹ̀kì ni. Ó rí bá gbẹ̀dú ẹ ṣe rí ni. Ó rí bá gbẹ̀dú ẹ ṣe rí. Bí màálù tó ní kánsà. Ìwọ́kẹ̀. Ó máa gbé fídíò bọ̀bọ́ yẹn wá fún ẹ. Ó dẹ̀ máa gbádùn mi o Ṣáláńgá Afagba. Ó máa gbádùn mi o Nkechi. Ìyá ẹ̀ tó ẹ kó fọjọ́ ọlọ́jọ́ kú ni. Ṣebí ọkùnrin ló ń lo Viagra. Ṣebí ìyá ẹ lọ lo Viagra ni. Ṣebí ó tẹ́ ni ìyá ẹ kú sí. Olórí burúkú ọmọ òṣì gbogbo ọ̀rọ̀ ló máa ń dá sí. Gbogbo ọ̀rọ̀ tí òkan ló máa tẹnu bọ̀. Gbogbo tí Ìyábọ̀ Òjó bá ti tì wọ́n síta. Ó ti gbàgbé pé wọ́n lórúkọ. Ó mọ̀ pé rúwọ ni. Ó rí pé ogún ẹ ti tán ni. Ó rí pé wọn ò lù ẹ mọ́. Ó rí pé kò sẹ́ni tó mú ẹ mọ́. Oríṣiríṣi ọkùnrin ló ń gbé jáde ní AK market. Kò sí tó máa dúró. Òbúkọ́dí òórùn dé.